so asajo ni story book ni le fi ma ka pe ngba ti Jesu nbo o de Capernaum o de Galilee o wa ra won kan tin tayo o tu kuro nbe o tu tesi waju e ri pe bi story ni te ba wa al-Qur'an e ma gba t'Olorun so pe cool say awon short sura to wa nu al-Qur'an te ba nka ni ede larubawa al-Qur'an li arabiya e ma ma pe Olorun ba ni soro nbe qul huwallahu ahad ki lo pari dal Allah samade ki lo pari e dal lam yalid wa lam yulad ki lo pari e dal wa lam yakun lahu kufuwan ahad ki lo pari e dal inna atina kadika saro lo lo pari e fasali li rabbika wa ni haro ro pari e inna shani aka huwa al-habib ro pari e so te ba wa al-Qur'an e ma ri wi pe oro Olorun pon bele ni ko si amulu mo la nbe se bi bibeli lati ka fun yin wi pe Olorun bere si yona ni mu o yona lenu ololufe mi ninu bibeli ta le pe loro Olorun eyan bodo so pe le wa nu wi Olorun e ma gbo baba kila ni mi se fe ka o ololufe mi bibeli la kan sin o ololufe mi iwo ni ewa iwo lewa o wu mi ni toto o wu mi ni toto o fi akara didun da mi duro o fi akara didun de duro o emi ko pastor e te si waju o fi esogi tu mi lenu o fi esogi tu mi lenu nitori aisan fe nse mi mi gbo dada aisan fe nse mi aisan fe oni po siwaju owo otun re si gba mi mara o ni o fi owo otun re gba mi mara eyin obinrin ara Jerusalem o ara abekuta o e ma je ki ololufe mi o sa lo mo ni je o sa lo abi ololufe mi en tin ka inu bibeli lo tin ka ko le jo oro na ololufe mi o dabi awo egbin o dabi awo egbin ololufe mi e sa lele yi o dabi awo agunrin allah akbar sha o ati wo igba otutu ti koja otutu mu nto to iyawo etere kan fi afara oyin etere dabi owo ododo orun re si bi ile sa davidi iduro re yi o dabi ge ope emi o gun ope lo ye emi o si gun emi o si di e ka re mejeji mu pẹlu pẹlu ogun ope lo bibeli lo ka mo fe ki bada samuel gbo arin o wa lo won di e ka re mejeji mu odaran ni wa blackim ah emi ko beli se ni kan le ba tu e ka ope meji mi ope le ka meji labekuta ọpẹ lẹka méjì abẹkúta ẹyìn kí bọdà samuel bá wa tún abdulhakeem bọdà samuel ò ní dáhùn kí náà pe ẹkọ nínú bíbélì kà síwájú. nígbà yóò ló sì bí mọ bí mọ mi ṣé ó wí ṣé ó wí bọdà samuel ṣé kó wí ẹẹka ṣé kó wí. wá ọya wí wí wí. níbẹ̀ ni èmi yóò sì di ọmú rẹ̀ méjèèjì mú nínú bíbélì. sẹ́rí ntí mo mú jáde o le dàbí àwàdà bàdà samuel láwọn ti rí rí wọn láwọn ti rí rí wọn láwọn ti rí rí o bẹ́yàn bá dé wàláì nínú mọ́ṣáláṣí lè mámù tó bá gbélé jáde níjọ friday tó lòun fẹ́ ka ọ̀rọ̀ ọlọ́run tó wá ń ka ibi tó wá ṣí tí wá ń kà pé òun ò gun ọ̀pẹ lọ òun ò wá di kinní kan méjèèjì náà mọ̀ ẹ̀yin obìnrin ẹ mọ̀ bínú o ẹ dákun lè mú bẹ́ẹ̀ yọjẹ̀yà ni àbá àná méjèèjì ọlọ́mọ sì wá lọ́nà al-Qur'an ò nìkan ni ọ̀rọ̀ ọlọ́run gẹ́gẹ́ bí ìbéèrè bọ́dá samuel àwọn bíbélì wọ́n ti tọwọ́ bọ̀ ọ́ wọ́n ti yọ kúrò ńbẹ́ wọ́n ti tampa pẹ̀lú ẹ̀ wọ́n ti kọ̀rọ̀pẹ̀ kò wá sí ìwé míì tí nǹkan kan ò ṣe tí ò ní corruption tí ò ní manipulation tí ò ní correction tí ò ní variation tí ò sí historical fallacies ńbẹ ju al-Qur'an nìkan lọ. ẹ bá ń gbé microphone fún wa báyá wọn tún ní béèrè míì tàbí ń ta sọ yẹn bóyá kò rí bẹ́ẹ̀. lórí ìtaṣẹ iná ṣe ni torí mo gbọdọ jẹ kẹ mo ti bá gba ohun tẹ sọ bẹẹni à ń tí ìbàdẹ gbà mo gbọdọ fi ìdí tí mi ò fi gbà. torí mi náà ní béèrè kan fún yín. ọlọrun á dáhùn ẹ. ẹyin lẹ dáhùn ẹ. o tó bá jẹ ìbéèrè ó ní dáhùn ẹ má wọrẹ so ohun tí mo sọ nìyí bíbélì jẹ ká lóye ńgbà tọlọrun bá sọrọ pé tóun ọlọrun bá sọrọ kẹ tó lè gbà kó jẹ ọrọ ọlọrun àwọn wòlíì ń gbọdọ sọ ẹ rí pé gbogbo ń tọ sọ fún wa àwọn iṣu tí wọn kó wa wọn sọ fún wa pé àwọn iṣu yìí ni ò jẹ ká gbà pé bíbélì jẹ ọrọ ọlọrun bíbélì takora wọn ẹ ṣàṣe sùúrù sà bíbélì takora wọn ó fi hàn pé bíbélì kì í sọrọ ọlọrun mo sọ fún yín bíbélì èdè òyìnbó kọlọkọ bíbélì èdè yorùbá kọlọkọ
bibeli ede japanese koloko greek ni original context eni ti o ba agree pelu nti won ko yi mi o ba jiyan o ni right lati go to the original context and write his own out eba gbe ti to bi follow so Allah ikini ni yen sheri ti mo so yen o waye lati nu matthew 28 and acts chapter 2 unti olorun koko yanju ninu oro esin ohun ni ede an koko lo gbodo ye wa iyen ti ide emule wi pe ohun ti bibeli nko yato si ti quran nko awon eyan ma so ni opo igba pe ohun to wa nu bibeli lo wa nu quran nko ototo ni because mission ototo la mejeji jon le soro mi ye wa sa teyin ohun koko so le o le se si bibeli o le ma gbagbo teyin o ba gbagbo ohun te ma ri na ni pe gbogbo ti bibeli so to nko eyan o le mo so teyin o ba ti gba bibeli gbo poro olorun ni ko le mo e je fun ani awon instances kan bibeli so pe okunrin afi baba ati ya isile afa mu aye amijeje asi di ara kan gbogbo atawa nbi ta pe ra muslimi e ri pe ko se n to fe iyawo e ti iyawo e ma wa nu ile yen to ba je oro eniyan ni se un to so yen ogbon elofiko bibeli so pe olorun fe erupe le mo eniyan gbogbo a mo pe ba se duro ita je eran yi erupe ni wa ma pada si erupe so e je ka pada lo wo awon ohun ti bibeli nko stand up the bible eyan kan o le koja e yen lo ju opo je oro olorun bibeli so pe olorun da orun o da orun ati aye o si fi orun ati osupa pa ala si titi do ni bo se ri ni ni ojo ro ti mo si mi o si tura thank you sir kini ohun ti mo fe kari ni wi pe ohun ti bibeli ba so ohun na la se run titi di oni quran eti over wa ni mi yes three program do go run labi orun ta jo wa government family and religion e so ninu wa eni to ni business bi ko ko si e so ninu wa eni to se pe ko ni wa ninu ijoba labe ijoba kan ko si en to ni se esin kan boya ti gbagbo ni tabi ti bibeli ni tabi ti se ti bibeli ko si e le discover pe un ti bibeli ti so lati genesis chapter 1 verse 28 o ni gbogbo mi ni o se run titi do ni ṣùgbọ́n ohun tó ń fa àìgbọ́ra ẹniyé ni ohun tí àwọn ènìyàn ìfẹ́ inú wa tá a fi sínú ọ̀rọ̀ ọlọ́run tó bá ṣe pé àwọn èèyàn yọ kúrò ẹjẹ́ fún aníyàn tó wà ní bíbélì bẹ́ẹ̀ tó bá sọ pé baptism kìí ṣe èdè òyìnbó bẹ́ẹ̀ ni kìí ṣe yorùbá ìyẹn wá látọwọ́ àwọn tó interpret nítorí pọ́fẹ́ dìbẹ́ẹ̀dì ń tọ́gbà tó bá sọ pé díkì ìránṣẹ́ ni kìí ṣe èdè òyìnbó bẹ́ẹ̀ ni kìí ṣe kí lórúkọ kìí ṣe yorùbá kìí ṣe èdèkedè so ohun tí mò ń fẹ́ kárí ni pé gbogbo ohun tá a jọ ń fà yìí a gbọ́dọ̀ kí sára wọ́n ti kó tiẹ̀ hebrew 9:27 àfilélẹ̀ fi hàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo ṣùgbọ́n lẹ́yìn èyí ìdájọ́ nítorí ọjọ́ ìdájọ́ ẹ jẹ́ ká padà lọ wo ìgbàgbọ́ wa dáadáa nítorí bíbélì ni ọ̀rọ̀ ọlọ́run àwọn ohun tó sọ la ṣe é ṣe títí dòní thank you sir. Any government religion and what family family a ti bọ́ sí orí philosophy or bi science sir. Genesis 1:28 now mo fẹ́ kẹ́ establish fún mi nínú bíbélì ibi tó lọ́n ti sọ pé mẹ́ta náà ni o government family and religion mo fẹ́ kẹ́ fi hàn mí ibi tó wà ní bible Genesis 1:28 government family. Ọlọ́run sì súre fún wọn. Ọlọ́run sì wí fún wọn pé ẹ máa bí sí kí ẹ sì máa rẹ̀ kí ẹ sì gbilẹ̀ kí ẹ sì ṣe ìkáwọ́ rẹ̀ kí ẹ sì máa jọba lórí ẹja ogun báwa. Dàdó ń bẹ̀. Ok. Àkọ́kọ́ ìta àkọ́kọ́ ká yìí kò wà applicable sáwọn kan. Ọlọ́run ni ẹ máa bí sí ẹ máa rẹ̀ sí. Àwọn Catholic tó ń ṣe fada tó ń ṣe sista àwọn òbí sí wọn rẹ̀ sí. Nítorí wọn gba bíbélì gbọ́. Salimu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Àwọn Catholic wọn a ṣe kí ni. Wọ́n àgbà bíbélì gbọ́. Is it takora wọn? Yes, it is takora wọn. Ṣé rí Sọ́lọ́bìlì kẹ̀rí? Ẹ̀yin Mùsùlùmí, ẹ kọ́kọ́ kíra yín pé ẹ kú oríire. Alhamdulillah. Ṣé ẹ mọ̀ ìdí tán fi takora wọn? Alukurani lọ́fà o. Ẹ bèrè pé why? Quran chapter 5 verse 14. Àwọn tí wọ́n pera wọn ní kìrìsìtẹ́nì. Ẹgbọ́n tí Quran sọ ibi tí Bọ́lá Samuel ti yẹ kán fura ni o. Àwọn tí wọ́n pera wọn ní kìrìsìtẹ́nì. Abáwọn dá wọn jẹ̀mú méjì. Ọlọ́ọ̀ni
We made for them two covenants. Won gba pa kan gbo. Oh my God. Won gba pa kan gbo. Won ko si gba pa keji gbo. Won gba Nabi wa Isa alayhi salatu wa salam gbo. Won gba Nabi wa Muhammadu gbo. Fun idi eyi. Olorun wa ni because of this. Ada ota si won laarin. We are strange enmity among the Christians. Won ko ni bara won se. Olorun wa ni bara won le o. Ijojo dajo. Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifold and earn you special abode in paradise? Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of coin. It grows 7 hairs, and each hair has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creatures' needs, all knower. Beloved in Islam, whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed Academic University project should kindly inform us through this WhatsApp number. It's 080-337-88439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on a daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly feast of Bilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Ameen. Our bank account details: Zenith Bank, Akari Proposed University Project, 10160592 97. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends and neighbors to join the training of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, we have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worldly cause of Islam. Assalamu alaikum. Academy of Islamic Propagation, Akadib. Alhamdulillah, wa salatu wa salamu ala rasulillah, Muhammad ibn Abdullah, wa ala alihi wa sahabihi, wa man salaka tariqahu ila yawmiddin, amma ba'd. Adupa fun olohun oba atoro alekun ike ati ge fun anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Enti olohun oba lo lati ba le je sababi imona wa olohun ba ni salekun ke anabi o atawon ara le re atawon sahaba re olohun oba o mo je ki kan o pin lori won je o kari gugu wa muslimin lapapo gugu en ti ba rin ilana anabi wa Muhammad sallallahu alayhi wa sallam titi di ojo gbinda kayama eyan wa te nwo wa nile eja nla ni iwo mi gbe okan gbogi ninu awon ti won fi iwe mimo alquranul karim ati bibeli lati jagun si oju ona islam onenti wo mi gbe odun ni won won e se aimo fun oloko ta ni nigeria leni ta ba nka gbogbo awon ti won fi iwe mimo alquranul karim ati bibeli jagun si oju ona olohun oba kan to dako eyan bi meji won ti dako eni pataki ti iwo mi gbe ni sugbon ki mo ba opolo ile oloro kin si mo fi opopolo opolo pejo ma fe ki awon alejo ki won salama si awon ara lena ka to mo beto lo. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Olotu. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Gbogbo awon ti won ba ri salama won a ti ri pe odun ni won ge bi mo se so saaju won yi se aimo fun oloko. Sugbon mi ko ni da ko won fun yin awon na ni won da ko ara won fun gbogbo awon ara ile edakun e ba da ko yin fun awon ara ile. E seun olotu. Oruko mi ni Yusuf Olatunde
ade poju ah emi o pe won ni Sheikh Yusuf Olatunde Adepoju sugbon lopolopo gba awon amo feran lati pe ra won ni Malam Yusuf Olatunde Adepoju a si ri pe le ni ni oruko won ti o gbajumoju adupo lodo Olorun e kaabo sori eto e se won lotu to a ri pe lenu lolo yi awon oro kan o nlo ni ruke rudo lori ero aye lukara eleyi lo si fa ta se gbe yin wa sori eto lale ita fe ke ba wa yanana re leyo kokan abi meji meji lai ni gbara wa lasiko ka to mo teso aju ma fe ki ati e mo tani Malam Yusuf Adepoju na Ashim ausubla mina shaitan rajim bismillahir rahmanir rahim adupe fun olohun oba ala oba okan soso oba ta re ni fi we oba ta re ni fi jo oba to da gbogbo nkan pata o se ni meji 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 o wa sire ni okan soso oba ina lo da ku ti oni ku oni ka ma sun ko kin sun an to gbe omo ede niyan an sun an to gbe sugbon olohun oba ala oba ti o gbe o kin ta be ni ko kin sun la koko udupe pupo ni owo yin mo wa fe fi asiko yi ki n fi so awon oro kan bo tile je wi pe opolopo ninu awon tv stations won tin fi ateranse si mi lati je ki awon wa se awon nkan to loyibo pe ni interview iforo wa ni lenuwo gege bi eda ti Olorun da mi mi o nfe saba banya soro papa julo lori ero aleyu aye lukara agboye mi o de nfe saba se interview tori wi pe mo jeyan kan ti o ba kin se pe boya lori Akadip TV platform o ta ti n fun awon eyan ni danileko ni gbogbo ojo Monday ati ojo Wednesday mi o n saba ro pe mo ni platform ti mo fi n bayan soro mi o si n saba fawon eyan lesi oro papa julo awon ti mo ri wi pe won gbogun ti mi lasiko ta wa yi sugbon gba ti mo wa ri wi pe awuyewuye pọ awon to n pe si pọ lemi naa wa ni oda ma gbiyanju bo ti e je eyo kan o ni mo se wo wipe mo nidi lati da yin lohun ki Olorun ba ko gba ni ibada fun wa oruko mi bi mo ti so siwaju o naa ni Yusuf Adepoju opolopo ma n pe mi ni Malam Yusuf Adepoju Olatunde naa wa noruko mi sugbon mi o n saba lo Olatunde yen a so pe Yusuf Olatunde Adepoju opo a si tun ma fi Akadip kun aha opolopo won a ni Akadip elomi o ti e mo oruko mi a ni Malam Yusuf Akadip afa Akadip adupe fun Olorun mo je omo bibi ilu Ilobu nipinle Osun ni Irepodun local government mo bere igbesi aye mi lati local authority primary school igbesi aye eko eko meji ni o wa fawa musulumi ba se n lo eko ti mataye ta n pe ni bi western education o na ni ka ti so pe a lo sile kewu mo si bere ile kewu na lodo afa mi baba mi Sheikh Muhammad Jamiu omo tosho alorin ki Olorun ba ninu olanu anu eko ba lekun aforiji won baba igbiyanju gan loro mi titi tolorun fi kadara wi pe won jade kuro laye ko si gba ti mi o kin lo si odo won koda ngba ti mo ti kuro le to fi di wi pe mo wa ni ile ẹkọ Federal University of Technology ni Akure gbogbo ìgbà náà tí n bá ti kúrò ní skul tí n bá ti wálé màmí sọ pé mo dọ́dọ̀ wọn
ki Olorun ba ko ba mi se alekun afriji fun wale kan si mo bere ise yi ni ojo pipe opolopo mo wi pe 1995 oni mo bere si bosi gbangba lati se wa si ile ta won lo yimo pe ni public lecture sugbon ko to di wi pe yan le bosi gbangba ati nkokko nse were were bi ka ma lo awon schools primary schools secondary schools niba to ya ka ma lo si university titi tolorun fi wa kadara wi pe o wa di nkan ta nse ni gbangba adupa fun olorun ta ba wa wo leni ka wa ti wa party wi pe awon primary awon secondary school university higher institutions generally a ma ka pe o ti leni odun 26 years ile ti abere ise dawa ile ti se itagbangba so awon eyan ise tan ma mi ma na niyan won ma mi ma pe onimo ero won ma mi ma dokita won ma mi ma nkan kan ju wi pe e ba ti dako Yusuf Adepoju Malam Yusuf o won wo pe ah in se wa si o si nlo alqurani be ni o nlo bibili sugba dupe fọlọ leni wi pe alhamdulillah ta ba ni kemi na so ni pa ara mi ma nti ma ti si waju na niyan pe mo je enikan ti ma se wa si itagbangba lati pipe soju ona Olorun latara alquran ati bibili ata awon iwe kokan na ti amani wi esin ese to gẹbẹ ti se so siwaju pe ogoro awon ile ise mo mawuran ona na tin toro iforowero yi lodo yin ati Olorun o fun yin lanfani ati yonda awa dupe pupo lowo yin pe e fun wa lanfani pataki pelu asiko yin to ha gaga adupe pupo lodo yin ṣùgbọ́n bàbá wa bi ni Malam Yusuf Adepoju introduction ara yin lẹsẹ ṣaaju yi ta bá wa bi ni kí ló tiẹ̀ wá sún yín débi pé à ń fi Kùránì àti Bíbélì pe àwọn ẹlẹ́sìn míì sínú ẹ̀sìn Islam kí ló sún yín débẹ̀ gan. Ẹ ṣeun olóòtú gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè ká lo Al-Qur'an ká lo Bíbélì ó jẹ́ kò ń ṣe lórí mi ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tá a bá wo àwọn tí wọ́n ti lọ nínú àwọn tí wọ́n ń ṣe irú wáàsí tá à ń ṣe yìí bí àwọn bàbá wa Sheikh Ahmad Didat of Blessed Memory yàtọ̀ sí àwọn tó wà lókè òkun àwọn tó wà ní ilẹ̀ Yorùbá bí àwọn bàbá wa Bọ́lájí Akéwúkéwé bàbá wa Aragbasana ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ kọ́lọ́n kó bá ṣe àforíjì fún wọn lọ́wọ́lọ́wọ́ àwọn tí wọ́n sì kù nínú àwọn tó ti lọ́pọ̀ bàbá wa Salaudeen Ọláyíwọlá láti Ẹ̀dẹ Ọlọ́run ti kádàrà káwọn náà lọ kọ́lọ́run kó bá wa foríjì wọn bàbá wa Yẹ́lò Lógbòmọ̀ṣọ́ bàbá sí wà láyé kọ́lọ́run kó bá lọ́rọ̀ ẹ̀mí wọn síwájú sí i Alhaji wa Yunus Akíúgba Jésù wọn ti jọ́lọ̀ nípè bẹ́ẹ̀ náà la rí àwọn èèyàn tí wọ́n sì kù gẹ́gẹ́ bí bàbá wa Daud àmọ́ wa Alága bàbá wa Bunyamin Alálàyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣe rí mo máa ń sọ̀rọ̀ kan tí ìbá ṣe pé gbogbo ẹ̀ bó ṣe dàrú yìí kò sí tó yẹ kó kan mùsùlùmí pẹ̀lú bíbélì kí ló wà nínú bíbélì kò sí tó yẹ kó kan mùsùlùmí àmọ́ àwọn èèyàn kan wà tí ọ̀gbàgbọ́ yẹn tá ń ṣe tí ó jẹ́ wípé àwọn á wá nígbàgbọ́ sí wípé bóyá ẹ̀ mú báíbù o ẹ̀ wá fi ń ṣe wá sí ẹ ṣe lè má fi mú báíbù ṣe wá sí kì í ṣe pé àṣà ndéndé ń fi báìbù ṣe wá sí in tó ṣokùnfà náà ni pé iṣẹ́ tó lọ ń gbé fún wa anábì wa muhammad sallallahu alayhi wa sallam òun náà ni òjíṣẹ́ ẹgbẹ̀yìn tó lọ ń fún ní Al-Qur'an tó lọ ń sì sọ pé ẹ pèpè sójú ọ̀nà ọlọ́run bíi ikma pẹ̀lú ọgbọ́n àti wá sí tó rẹwà béèyàn bá fẹ́ báyìí tí òun ṣe mùsùlùmí sọ̀rọ̀ tó nígbàgbọ́ sí bíbélì
bibeli re na la fi ba soro nigbon agba ta ti ri wi pe opolopo nkan ti alukurani n to ka si lori oro gbala o wa nu bibeli fun apere alukurani so pe okan soso ni olohun awa ri ka ninu iwe Deuteronomy chapter 6 verse 4 ona ta si fi establish pe ka fori balẹ o je ijosin fun olohun ta ba nti mo wa ninu alquran awa ma fi bibeli na kin leyin tori wi pe opolopo aye la ti ri ninu bibeli tawon ojise olohun na fori balẹ abraham ninu iwe genesis o fori balẹ mose ni number o fori balẹ o si olohun koda anabi wa isa ni salatu wa salam ti won pe ni jesus christ ni matthew 26 verse 39 won ni jesus lo si waju die o si fi ori balẹ o si gbadura so gbogbo ele ni sokunfa ta so pe e lo wo nu bibeli o wa nu bibeli be bakan na nigba ta ba nsalaye pe alqurani ni iwe olohun ti won yo kuro ninu e ti won se fikun ti won tampa pelu e a wa tun ma pada si wi pe e wo bibeli gan it has already been tampered with. Many things have been expunged. Many verses have been expunged from the Bible. So, gbogbo ele la ma wa salaye ti mo gbe wa lo ka ma toka si bibeli. Ti ba se be pe iru awon irufi awon ta ba soro ti won se musulumi ti won ni gbagbo si bibeli abamo ti de bi bibeli papa. So, in to sokun fa ba se nlo alquran ta fi nlo bibeli nu a so pe ki awon eyan ma ka bibeli lati ma ni bi spiritual elevation sugba in ta so na ni wi pe alquran ni iwe olohun ti o laba won ti o lalebu amo o baba wa nba won soro afi ka ma mu itoka si pe en ta si so yi o e wo nu bibeli o in ta si so yi o e wo nu bibeli o ele te so ba yi o bibeli so be o ele ta so pe ori be o bibeli na gba pe ori be o en ta se yi o ko sinu bibeli o en ta se yi o bo si ri ni o in to sokunfa ta fi lo sinu bibeli niyan Eseun. Na. Aku ohun. Ah. To. Ti eyan o le gberu ise banta banta bayi lowo. Lai ni ni awon openija kokan. Ije baba wa bi ni. Iru awon openija wo gan le n doju ko lenu dawa yin. Eseun olotun. Ipenija po ti a ba si ni ka ma so awon openija yi. A ni lombi mo ri bi ke beyin se nkanju be na lemi na nkanju ninu awon ipenija akoko ta akoko ri na ni wi pe o pin si ona meji awon ta nba soro ti won se musulumi a nri ipenija latodo won awon to wa jomo ya wa ninu esin ipenija na tu wa fun apere awon ta nba soro opolopo ori wa gege bi wi pe awa se atako tori te ba re lomi wa ni won tako wa ni o won fe won tako wa ni o won ri wa gege bi alatako won n saba fe farabalẹ pe kini in ta fe so won n farabalẹ wi pe e ti e ja gbo nkan ta fe so okan niyan elekeji tawon yen ba ti gbo ta ba ti bere oro bayi ta ba nda ko jesu anabi isa alayhi salatu wasalam musulumi ni elomi o ti wa korira pe e se wa pe oluwa to lugbala mi ni musulumi so ile ma fun wa ni ipenija even lokan pe ona wo la gba salaye amo olorun ran wa lowo o ki won fi ti odo won sile se wa ri awon musulumi opolopo ninu awon elesin islam ta jeje musulumi a ri awon ti won tun ri ise ta nse ti won ri wa gege bi alaseju to je bi pe ngba ta ba nsalaye won ma wa wo wi pe nigba wo ni o tun di pe ka ma lo bibeli lati fi soro olohun anabi muhammad sallallahu alaihi wasallam anabi o lo bibeli orisirisi be koda o lawon ti won ti pe mi in particular ti won ma so wi pe eni ba fi bibeli se wa si oke feri ni so ele je ipenija to lagbara amo lenu lo yi oro bo wa sibe na bi oro
ibeere yin ba de be na ninu gbogbo nti a ma nro na tele na ni bi pe agbodo lota ba ba lota ise olodun ta gbe lowo igan a le mo progress so en to wa je papa n ba ri pe ninja na ni wi pe eto owo tori pe ta ba lowo ju bayi lo a tu se ju bayi lo awon eyan duro ti wa o awon eyan duro ti wa amo ko ti to ti aduro ti ba po si a tu se ju bayi lo so ile je ninu awon ipenija ta ni eyin to wa ti won ni salai mo fe menu ba o na ni opolopo awon ti n gba islam tawon family won ti won kan stigmatize won ti won kan pa won ti segbe kan so ile je ipenija nla fun wa tori wi pe ti won ba ti gba islam eto wa na ni pe ka make sure wi pe won kuro ninu islam mo gbogbo ntan ba nfe ka ma se fun won se ni ti won ti le kuro nle ti o ni eni ti o lo ba pe mo ni idi nkan bayi o ti di property wa o ti di pe gbogbo isoro to ba ni ka wa na ka gbe kora wa lorun ka si ma se ojuse a ma nta fi ma se un na o je ipenija nla fun wa olorun ko ba mi se dada fun yin olorun ba ni mo yanju gbogbo e le kan ti e n ba ro lo e so pe o to 26 years te ti wa lenu se abi be ko ni taba wo wa ri po tana na ije wa le ri awon kankan to ka si ge bi ase yori lati gba te ti gbe dawa idan fun 26 years yi sa le ri awon kankan to ka si bi ase yori adupe fun olorun alhamdulillah ase yori po akoko ni wi pe ninu ase yori akoko ti to je pe temi gan ba ran ti inu mi ma ndun each time I remember this, I'm always happy. Academy of Islamic Propagation, Akadib. Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn èèyàn àwọn ẹni bí ẹni Ọlọ́run ká dára ká ti lapa nínú ìgbésí ayé àwọn èèyàn Mùsùlùmí àtàwọn tí ì ṣe Mùsùlùmí. Lákọ̀ọ́kọ́ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí mìíràn ní ọkàn rẹ̀ ọ̀balẹ̀ wíyá mùsùlùmí ọlọ́bẹ̀ yọ the lukewarm muslims the nominal muslims ọlọ́run ká dára látara wáàsí tá n ṣe yìí wọ́n ti ní ìfọ̀kànbalẹ̀ tó péye alhamdulillah eléyìí tó jẹ́ pé wọ́n á lè kúrò nínú ẹ̀sìn islam ọlọ́run ti fi wáàsí yìí ó ti fi méèkì wọn flexingly fully granted fee ti won o ti do sinsin mi o wa mo ye iru won in to si je ka mo ni pe opolopo call la ma ngba tawon yo so wi pe mo ti fe kuro nu islam wa si yin lo to fi mi lokan bale mo ti fe se leyi wa si yin lo fi mi lokan bale ele po ti a le ka bakan na èyí tó tún wá jẹ́ pabambari náà ni àwọn tí ì ṣe mùsùlùmí tọ́lọ́run ti lo akadib láti gba islam láti di mùsùlùmí àwọn kan ń bèrè nígbà kan pé wọ́n tiẹ̀ tó bíi mélòó mi ilé wọ́n pọ̀ wọn ò lóǹkà mọ́ ìgbà kan tá a bẹ̀rẹ̀ 1000 2000 3000 4000 5000 ìgbà tó yá tiẹ̀ ti gbà tiẹ̀ ká mọ́ ta bá ń ṣe reception gbá mi a mọ̀ ṣe fáwọn bíi 500 400 600 700 plus wàláhi sùmọ́bìláhi orúkọ náà mo fi ṣẹ̀rí àti dúpẹ́ fọlọ́run ìyẹn wá pọ̀ lọ kódà èmi gan ò tiẹ̀ lè mọ mi èdè dá àwọn èèyàn pọ̀ níjọ́ míì mo lè mọ lọ kẹlòmíì dá mi dúró malam yusuf wá sí yín láwùjọ tá a fi di mùsùlùmí àníjọ́ kan mo wà ní france mo fẹ́ wọ bàálù máa lọ sí United Kingdom so láti France láti Paris mo lọ sí London ibi mo wá jókòó sí bárakùnrin kan ṣe wá bá mi nìyẹn ó ní ẹ dákun ojú ìjọ ojú ti máa ń wò ní orí móhùnmáwòrán mi ò sì mọ irú èèyàn tí ṣe nígbà àbálọ àbábọ ó bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún mi pé wáàsí wa níyàwó ń wò tó fi di mùsùlùmí irú obìnrin bẹ́ẹ̀ ó súnmọ́ kí n má fojú kàn tí n fi jáde kúrò láyé tí ìbá ṣe wípé ó ń dá mi mọ̀ ẹ wá worú èèyàn bẹ́ẹ̀ lọ mò ń ka kọ́mẹ̀ntì kan lórí
Facebook leni eniyan wa so wi pe oun ti fe kuro nu Islam oun ti fe kuro nu Islam tori wi pe gbogbo family o won ti kuro ninu Islam ti won de tin lo si church amangba ti oun wa reprogram wa oun wo o kokko fi oun lokan bale leyin yen oun tu wa share pa lawon family o oni leni gbogbo awon family members oun ti won ti convert tele ni won revert pada sinu Islam ele ja won dunun tan ri so a ti saseyori o sugbe emi mo in to wa fun ni pe gbogbo igba ni mo mo ni feeling pa ti se nkankan gbogbo igba ni mo mo ro pe a ti se nkankan ki Olorun ba ko je ki aseyori na o po a mo kan ra mo wa be aseyori po sugbe the major ones ona ni wipe awon look one on nominal Muslims ti won ti kadara kan mo gbo wa si wa ati stabilize faith won why awon ti se muslimi opolopo awon eyan lo ti gba Islam adupe pupo adupe lodo Olorun oba to fun ni awon ase ori won yi Olorun oba Allah yo tumo fun ni yutubo mo fun ni awon ase ori si amen amen ije baba wa bi ni se ni awon afojusun kan abi mi fun ojo waju adupe fun Olorun Olotun gbogbo establishment tabi institution tabi organization to ba wa ti o ba si nti eyan foju sun won o ku die ka to gege bi bi a se gbe Academy of Islamic Propagation kale ani awon plans adeni nta foju sun ninu awon plans wa awon nta ti dawole wa nbe ninu awon nkan mi ta ronu to lo nkadara pe pelu gbiyanju awon eyan ta ti ero kan si ara won to lo nti fun wa achieve sugbe nta wa gangan wa wo wi pe yes eleyi o a fe ri pe a achieve o na po fun apere leni ati ni Acadip International Nursery and Primary School eleta pe ni Acadip International Schools a ronu pe a ma ni Acadip International Schools sugbon ninu anu Olorun awon igbimo kan lo kan dide won si fi tawa lo re Olorun wa ni ko ma gboro si bi mo se n ba yin soro lowo lowo yi new session ta ma bere tori pe a wa ni third term bayi new section ta ma bere pelu ogun Olorun a ma bere pelu boarding house ni a ma bere pelu boarding house so orire kan ko niyan tori wipe ngba ta bere awon eyan to fe komo wa koda awon to fe komo wa lati ilu oyinbo gbogbo won bere bi pe se boarding house wa ta ma ka won omo si a de so fun won pe ko si sugbon lowo lowo bayi by the special grace of almighty Allah pa bere new section bayi ele ti o ku ju bi osu meji meta lo mo a ma resume pelu boarding house ti yo si je pelu state of the heart mi ma bi mo se fe pe but lagbegbe ta wa yi o if it will not be the best is going to be one of the best ni agbegbe ta wa pelu ase ti Olorun alhamdulillah to atin ba lo bi kunkunu eto na bayi adupe fo Olorun lori awon ase ori ti ese a si tun be Olorun gbogbo awon ipenija to seku ko Olorun ba ko ba yanju e lara nti afojusun wa ta fe fi iforowanilenuwo yi clear ohun naa ni awon rukerudo kookan ti n lo lori ero ayelukara ọkan ninu awon ekegbe yin te ojo wa lenu se dawa ipepe soju ona Islam pelu Quranul Karim ati Bibeli ti awon eyan mo si Ustaz Jamiu Adegunwa agbo pe awo kan ti wa lerin ati won ri se be ni abi be ko to
a si gbogbo wa na la wo lori ikanni YouTube igbianjo awon agbalagba lati ba yin pare awo to wa laarin yin gba na sugbon lenu lolo e atun gbo pe Ustaz Jamiu Adegunwa on fe gbe yin lo si kootu ile ejo ego kilo tun sele gan e ba na mbe fa won eyan e seun olotu bo ti e je wi pe emi saba fe so oro to ba ti joma afawa Muhammad Jamiu Adegunwa mi o saba fe so ama o won dada fun mi ki nsalaye so that ko ni je pe awon eyan a kan ma mislead awon eyan tori pe ibere te bere o pon ara awon kan to ma je bi edun okan fun mi papa julo nigbati a ba nronu wi pe ona wo la le gbajo kan awon ta wa ni di ise yi a to nkan awon ta wa ni di ise yi a po ise ta nse awon ta nse fun awon ti won ni di wa won po ama ko wa je pe wahala loni wahala lana wahala lola ogun ote ibare ni je kosi bi ko se ni ma je edun kan inu mi dun wi pe eyin na ti ri nigbati awon agbagba dide ti won pari ija bo ti e je wi pe ni jona lohun olohun ko ba mi se dada fun baba wa Dr. Daud Amowa Alaga ati baba wa dada beni ko si gbogbo gba ni mo ma nso is my mentor gbogbo gba ta wa nu MSSN koda ti won ba ti wa si awon Islamic vocation courses ko kinda bi gba ta wa ni IVC awon ni won pe mi ni jona lohun wi pe Yusuf mo fe ko dakun ko wa si Ibadan nibi ta ti joko ta ti ba yin pari gbogbo wahala ti n sele bo ti e je pe ni jona lohun ojo ta fe wa mo ti ra ticket ti mo fe fi lo si ilu oyinbo ama mo gbodo fun baba yi ni respect and for the sake of Islam for the sake of peace mo je pe won ni jona lohun a lo si Ibadan lati je ki a le soro na ama ibanuje lo je fun mi pelu gbogbo nta so omo ya mi Jamiu Adegunwa boya bi ijo keta bi ijo kerin ni mo tu wo video to so wi pe ko si jama o ama unity in kinikan mi ranti language journal lo pe emi o le dekun ki ma soro awon eyan o emi o le dekun ki ma soro won ni ma bu awon eyan mo ki ma soro awon eyan mo emi o le dekun oro iwa ba mi ninu je mo wa send the video si baba wa Dr. Amowa Alaga pe e ma se pari awo laarin wa nti imi ni tun rugbo e Adegunwa so ni baba Amowa Alaga baba dada won ni Yusuf o sa ba mi soro journal lo kini o wa sele o wa dabi igba ti a wa n gbegbe si aye cat and mouse ama nkan kan sele mo kan wa ni inu ile ni mo ba gbo ipe ta ni pe mi Jamiu Adegunwa lo pe mi o ni Malam Yusuf won le ni program ni ijo Friday
leko mo ni be ni o ni pelu ogun olohun ma wa si program ah mo ni allah akbar olohun ma se mo la mo reti yin mo wa pe mr computer alaji abdugeni oladapo oladapo je pa won na pe mi o mi ni mo pe won mo ni ba ni won ni be ni jamil so fun mi by the special grace of allah Jami Adegun wa si program wa ni jona lom lale ni mi o ranti kini lati se somoru lati se program na in to wa funny si mi ni pe emi o ti de venue ni jona lale jona lom ti awon eyan ti pe mi pe Jami Adegun wa ma wa ni venue ah mo ni be ni ati jo soro wi pe won bo wa si venue lawon yan mi ba ni rara o awon ogba o kini kan mo ni kini seyin na seyin wa ota kota ni bo eyan lo n bo wa ba wa e ja gba wi pe ko si wa lamo and gbogbo nkan ti mo ma fe ni gbisi aye mi na ni wi pe emi o am a peaceable somebody mi o fe wahala ni jona long mo debe akira adimara wa awon kan ti sele seyin ti mi o fe mo menuba mo wa bo si ori stage wallahi uruko olon ni mo fi sele ri olon to ni emi mi awon eyan wa nbe and we have the record mo ki Jami Adegun wa akira dada mo wa se dua kan jona long mo ni iwo olon wo gbogbo ti mo ba nfe fun afa wa Jami Adegun wa bi mo se fe ko ri fun gbogbo erongba mi si olohun na ni ko se fe mi na koda Jami Adegun wa na pada soro yen pe koda ah malam so eleyi o mi o ni aniyan buruku ki mo fa oro ju in ti wa funny si mi ni pe lẹyin ọrẹyin ni mo wa gbọ ti Jami Adegun wa n so pe nibi ti a thread de temi ni si o nlagbara de igba ta ma produce cd somolu pe gbogbo bi to n ti mo ti fun ni anfani lati gori stage wa ati yo gbogbo e kuro pe ati ge pe Mala Yusuf o hate mi debi pe gbogbo ibi ti mo ti soro ti mo o ti ge danu wallahi mo wa rerin n to pa mi lerin ni pe bi mo se n ba yin soro lowo lowo yi olohun ba ni mo fi se elerin wallahi ti produce cd somolu di bi mo ti n soro de po wi pe a wa la wa ge Jami Adegun wa ku ibi ta ti mo se mistake ni leyin e ni Jami wa bere pe mo n gba 2.9 million lowo awon eyan o si so ile ni igba 16 or 17 times ile n ti mo ni video e lowo seyin o si gba in gba lati jo ti mo tin se wa si gbangba ni mo tin so yi gbogbo eni ti o ba le jade sita ti o wa so wi pe nigba to n pe mi o pe ki n wa se wa si mo wa bi ni won pe owo ti emi o gba ti ma ko sapo boya 500 naira pe mo gbọdọ gba 500 naira o kere tan tabi 1000 tabi 2000 tabi 5000 tabi 10000 ki n to le wa se wa si ti n ba re n to le jade ti o si meri wa wallahi ma bon eni eni 2 million naira olotu lati jo ti mo tin se wa si mi o charge eyan ri ana ropo riven wallahi mi o charge eyan ri inu mi si dun wi pe opolopo awon eyan mo owo ti awon eyan n gba lowo eyan ta n gba lowo awon eyan ki se apo ara mi ni mo n da si n wo si bere owo kankan sapo ara mi ri leyin wi pe e fe se wa si o aha n se ona yin ni o e gba ga o e gba instrument o e gba ile a le ba n gba instrument a le ba n wo aga a le ba n se wa nkan kan lẹyin iyẹn ṣugbọn ta ba lọ bi kan ta ba ni 5000 naira ni o a ki n kọ o
amọ ka wa so wi pe e lo mu ye bayi wa o ti o je apo emi o wallahi mi o se ri o wa je ya lenu fun mi nigbati adegunwa wa nso pe emi ngba 2.9 million lowo awon eyan ti mo nda sapo into so into fata fi lo le ejo nu tori pe mi so pe mi o ni ma lo sori social media mi o ni lo sori Facebook ki n wa ma fun yan lesi no ki se principle mi nigba oro yi wa po ibani loruko je ni into ku na ni bi pe ka lo si le ejo ni won gba ti ko ba se tan lati so pe nti mo so yi o iro ti mo pa meni o ko ri be o opolopo iro lo ti circulate nipa stage manage an se kan gbogbo eyan ko ti e si wahala e ba la stage manage e ba ni iro la npa e ba so wi pe awon eyan awon fun won lowo kan mo gba islam se bolon la se yen fun iyen mi o ti e kakun defamation but ti ma to ti di attacking one's personality lori oro owo pe emi o ngba 2.9 million Yusuf Adepoju ni ngba 2.9 million lowo awon eyan tawon eyan wa npe mi pe 2.9 million bo ngbo lawon muslimi wa dolowo to video ke gbogbo program 2.9 million ah yin ti dolowo gan in to sokun fa le ejo na ngba si dele ejo afalo afabo o si gba wi pe awon kan lo fun ni wrong information nipa be ohun o se nkan tan pe ni retraction in which he did o se retraction ni Punch newspaper National Pilot lori YouTube lori Facebook emi na si so fun ni ejo pe to mo se aforijin lenu jo meta mo n gboro wi pe ah Mala Yusuf lo won gba 10 million lowo o ye gbogbo en tori e ba pe wi pe terms and condition for settlement ti won ba fun yan ni civil case won state gbogbo kini yen sibe koda won a ma su eyan for 500 million naira owo ti won ko sibe ni jo na lohun mo fe dolowo ara eni ni ti wa dolowo sugbon awon owo inigba mi eyan ma ko latara ki eni yen le mo esun ki eni yen le mo bi ese ati oran teyan da bo se to ni. So at the end of the day everything was settled sugbon gege bi ibere tebere o wa je ya lenu fun mi lenu jo meta yi nigba temi na bere si gbo wi pe ah won gbe Mala Yusuf lo si court erin wa pa mi mu ni o ti wa da ayi sipe na ru fun bo na se won. Mo ba on loruko je eni ba gba ki mo ba on loruko je ko gbe mi lo ile ejo to si clear ti o si wahala gbe mi lo ile ejo bi ma bo loruko je no problem about that se wa ri mo wa wo awon esun ti jamiu kasimi lese mo n so ile mi o n saba soro wallahi eni to ba gba ke mo ba on loruko je ko gbe mi lo ile ejo mo fira mi le mo ready anybody wallahi gbe mi lo ile ejo to ba gba ke mo ba on loruko je o gbe mi lo ile ejo amo o to ba ba mi loruko je nti n se to ba ni mo se ma gbe e lo si ile ejo mi o ni lo sori social media ki n wa mura mi wale lati wa mo fesi lati mo bo exchange itakuroso war of words ma fi ara balẹ ko eni to ba se be a ko leko because there's justice in Islam olotu seri gbogbo esun ti Brother Jamiu Adegunwa to la kale to lo fe fi gbe mi lo ile ejo o dun mo minu patapata
isele to sele 2005 fun ni eleyi ti mo leri fun ina mi si dun so a si pe na ro fabuke o ti n ba se nti o da e ba mi wi mo fira mi le ti n ba se nti o da e ba mi wi e gbe mi lo ile ejo ko si wa la nbe in ti mo fe fi pari oro na ni wi pe gbogbo en to ba mo igbesi aye mi mi o kin lo sori social media lati ma daruko eyan lati ma ba yan loruko je. I will never do that. For the last 26 years I have never academic stage kin wa bo sori stage tabi boya won kan lo invite me for program kin wa ma so wi pe eni bayi eyan buruku ni eni bayi eyan buruku ni eni bayi were ni eni bayi o se bayi eni bayi ki se ko ba ilana dawa ti memo. So and that is why ti okan mi ma fi balẹ pe eni ti o wa mu mi ti o wa so wi ke mo bo nloruko je yo lagbara bo ti e je pe lenu jo meta e won doctor awon audios kan videos kan tan tan kora won iwaju iwaju na kan gbogbo nto ba wu ki awon eyan se ko si problem Olorun ba yo mo ju gbogbo wa lo na ni tori pe edan plan Allah is the best of all planners. We should be near Lord. To, eku ado to nun lata oro. Alejo wa fun teni. Eku ohun. En ba wo awon foran ipepe yin video awon wa si itagbangba yin ni bi awon odun melo kan seyin. A ri awon Abdulhakim bawa Abdulhafiz kini ko Oladimeji. Mutiu. Mutiu. Gbogbo awon awa kiyesi pe awon nkan kan tun lo bi awuyewuye na lori ero ayelukara pe e ti le gbogbo awon te jojo sise e ti le won danu so awon jo bi pe e fe so ra yin di field marshal pe to ke nkan fa won kan sise o e si mo lo emi nikan mo ni kini yo e jo ki lo sele gan e ba tan mo le sele ina e seun lootu se rile aye yi o complex gbogbo igba ta ba ti tele tolorun a ma se olorun bi won ba gbe iroyin kan wa bayan laye the best as a muslim ni pe e kokko se investigation ke verify iroyin tan ba mu wa oro te so yi o jeyo papa julo ni bi osu bi melo kan nigbati rogodiyan sele ti gbogbo ri social media wa daru won wa pariwo bala Yusuf ti le awon eyan lo ninu awon ta jo sepo Abdulhafiz igbayi lola ore mi ti moti money a si soro laipe yi o wa ni north kolon ko ba mi duoti a nija Muti Oladeji Dowu o ti travel lo si Egypt orilede Egypt lati lo fi makoma pelu ogbo Olorun ninu Ramadan to lo yi senu Ramadan to lo yi na ni Muti Oladeji Dowu wa lori Academic platform Academic YouTube nibi to tin se idanileko fawon eyan ba baja se a tu wa papo lowo ti mo soro yi ni otun la lowo ti mo soro yi ni ola lagbara Olorun o n bo wa sodo mi alajosepo Isra akowe alajosepo Isra akowe o kuro ninu Akadip di meji Gideon ko kuro ninu Akadip Bashir Lucas Samson program wa si ti mo se lo lenu jo meta yi ni Monday to lo yi nigbati o re ra die Bashir Lucas Samson lo wa ba mi se ko kuro ninu Akadip gbogbo awon ti won na lo yen ko sento lo eyan kan soso to lo ta so wi pe okay o lo o ti gbogbo aye mo po lo o na ni Afa Abdulhakim to wa lo de aha se de ri lori oro Afa Abdulhakim yi mi o ti bo si gbangba ke n soro Afa Abdulhakim o si nidi tori wi pe wallahi mo bo lasiri ni tori ti n ba Abdulhakim
mi o fe lo language pe o kere si mi gbogbo baba kan la ri ni waju olohun tabi ba o lo se fe ri ko wa je pe mi ati Abdulkim la mo se fanfa koda nigba tawon eyan pe mi pe ah awon ri Abdulkim pelu awon kan awon ri mo pelu awon kan tin ba won se po awon ti won gbogun ti mi mo ni e ma wori nijo ti esun Abdulkim to ti kun ti ipe ti poju pe ah si a mo woran a mo apon wa yan disciplinary committee lenu jo meta awon eyan so wi pe boya tori pe Abdulkim je sufi oni akadip se le ah intin mo ko fe so yi yo gbogbo eni tin ba ngbo mi yo funi si won nijo ti disciplinary committee ti egbe yan fun Abdulkim lori awon awa to wa lowe nijo ti disciplinary committee that was 28th of march 2019 ti joko waye bayi Abdulkim wa nbe awon tan wa je members of the disciplinary committee ogo olopa lati ilu Eko won wa nbe awon lawyers bi meta ti won tun mo nipa sharia ti won tun mo nipa ofin taye yi won wa nbe baba wa lati Kishi won wa nbe eni to wa je olori Kodiria ni sare won wa nbe ninu awon ti won joko ko si esun wi pe nijo na lohun pe ah itori pe je sufi o ele o wallahi ko si awon kan lo dayun bi ogbon wi pe boya tawon ba so wi pe ah akadip li Abdulkim o tori pe je sufi o boya won fi le ni ki gbogbo awon to je sufi o ki won fi gbogun ti wa in to si sele ni wi pe gege bi mo tin so fa awon eyan awon esun ti won fi kan Abdulkim jo na lohun esun yen po eleyi ti n wo ti e setan lati gbe jade sita ama nkan kan wa sele nigba ti won fi pari oro ah gbogbo eyan ni nigba ti arujo esun to fi kan Imam Akadip wa nbe gbogbo awon eyan ni kokan ko to di jona ni won ti da esun sodo wa pe Abdulkim se ni Abdulkim se ni emi o fe so ti temi tori wipe wallahi ti n ba so sita ni lati gba ti Abdulkim ti se pelu wa mo gbogbo opolopo oro tin ba won eyan so la won eyan se audio yen ni won sende se mi baba wa Dr. Daud awon alaga pe mi mo salaye fun won nibi ti mo ri pe mo le salaye fun won de awon eyan mi kokan mo fi awon kankan han won tori wi pe ti e ba so wi pe Olorun ri yin eje yan na ori yin te ba pe awon members Akadip wi pe ki won wa so n to sele laarin Malam Yusuf ati Abdulkim wallahi awon eyan tenu boro because esun yen ni 2015 o ni won koko fun Abdulkim ni suspension emi na ni mo lo bebe pe edakun e ba wa foju fo for like 6 months leyin yen ko tu change gbogbo bi ti wa nse pata be ni mo nbi awon eyan pe e saje ma woran e ja ma woran to fi wa di pe awon eyan lati wa ma so pe se ki se pe Malam Yusuf Adepoju ati Abdulkim gan ti jo ni asiri kan pamo ti o fi wa di tabi won jo mule se de ri o nkan kan wa ti mo dupe fun lowo lowo nsin Abdulkim si pelu wa mo nbi awon eyan lere mo ni nigba ti Abdulkim ti lo darapo mo Jami Adegun wa nsin ti o si pelu wa o ye ki Abdulkim ko le tu asiri wa boya lo to la stage manage to ba pe an stage manage o ye ko le ta asiri wa to ba pe asiri kan wa lowo mi to mo asiko to ye ko tu sita ni boya nkan kan da wa po ni o boya o ma asiri mi kan ni o boya lori oro obirin ni o lori oro owo ni o lori nkan ni o ko tu asiri mi sita asiko to ye ko tu sita ni in bi ti o fi je wi pe gbogbo n ta ba n se nile aye agbodo ma kakuyawo lo to awon oro kan wa won jo won rowo
e awa nikan la nrowo awa la se kini gbogbo eyan awa wi ni a lot of awon audio la won eyan send si mi ma kan wo mi ma rerin nigba ti won ta fi create suspension won suspension yen lo wa to fi declare pe ohun se Akadip mo beyan ba se Akadip ibere ti mo fe bi ni pe beyan ba se Akadip se ko ni wa ni jana in to le ba wa nu je lori e ni pe ko lohun se Islam mo baba lo se Akadip mo ki lo ki ni an yin Akadip je o le dola ke mi gan so pe to eyan eyan mo resign membership mi kuro nu Akadip o iyan o ni ki mama kirun iyan o se ni ki ma gba pe ma wa ni jana se Akadip la bi wa ni jana ni se bi gbogbo ntan kura wa kakiri ka kan fi le kura wa papo ka fi la fe fi wojuri olon ni abo olon so mi pe ka wa so organization kan le aye ni ara tawo yen ba n pariwo le ni pe ah alusunna alusunna in temi gboye nipa alusunna ni bi pe a mo wi pe eyan o le se Islam lai tela nabi Muhammadu sallallahu alaihi wasallam leyin ta ti ri Islam in to ku na ni bi pe kini sunna nabi so. So the teachings of the prophet, which is the sunnah. Gege bi en tan fesin ran. So ta ba pe ra ni alu sunna, emi o ri n to buru nbe. Inu mi dadun le ni pe even gbogbo aye na ni sin gbake, gbogbo muslimi o to ba ti tala nabi Muhammadu alu sunna ni. So why the stigmatization? Why the labeling? Every Muslim is supposed to be alu sunna. Gbogbo muslimi ni alu sunna. Inu mi ti wa dun sin wi pe gbogbo aye na wa believe pe gbogbo wa ni alu sunna. Because ta ba ni ati eni je alu sunna a je wi pe a kuku je alu anti sunna so ki olon ko ma si wa lona meanwhile ni jo ta pari ipade ti won se meeting lori oro Ablakim at the end of the day ti gbogbo aye ti pada gba pe Ablakim o si pelu wa mo won fe se nkan tan pe ni disclaimer emi na ni mo ti so fa won yen pe e jo ntori olon e ma se disclaimer wallahi emi na mo so fa won eyan so tawon eyan o ba mo tin lo awon eyan o ka ma soro won de ma se lohun but gbogbo nto wu ka won eyan so na I'm not always moved so bi yen se ri niyan ki olorun ba ninu ola ninu anu e ko tubo fun awon eyan ni agboye wi pe eyan ma se wadi tori pe many people will be jumping on wrong conclusion gbogbo awon ta so wi pe won lo yi won lo o leyin eyan kan soso yi so o si ni o lo si mama fun ara lara re lo awon ese to se awon esun to se ko si bi ta ti gbe jade sita amo awon agba agba mo but lenu bi jo meta ya awon eyan pe mi wi pe o ye ka wa gbe jade faye mo ni edakun ni suru eni suru eni suru for now asi mo se suru for now asi ma se suru bo se ri niyan olotu to e se yan ko hun lataro ni nkan bi osu meji seyin arakunrin kan elesin agbelewo won pe ni oruko re ni Akintaro na agbo po sepe fun yin o sepe fun awon ebi yin won ni ko ti e tun wa duro ni egbe jegede o tun sepe fun anabi Muhammad sallallahu alaihi wasallam won ni ko re o sepe fun malaika Jibril edakun kini igbese te ro pe o to lati gbe lori arakunrin abi ki leyin gan ti e ti se lori oro re e seun olotun Akintaro Joshua na loruko e ki so ni o kokko se o ki so la kokko o bo ti e je pe mi o fe pe lori oro Akintaro Joshua lo titi Akintaro Joshua yi o ti nse ipe yen fun mi bo tipe tipe opolopo oro lo so sanabi Muhammad sallallahu alaihi wasallam be na ni koda o se pe fo Olorun koda o bu Olorun yato si malaika Jibril alaihi salam sugbon mo n bo lasiri awon kan ma soro kan wa ni Malam Yusuf ko le mi darijin ko le mi darijin tori wi pe won lajosepo pelu mi ni Olorun fun mi ni ebun lati manage eyan teyan ba n se aidasi mi mo ma n dake lojo e ma binu pe mo tun pada sori oro Ablakim lojo ti won joko lori oro Ablakim Ablakim soro kan fa awon committee and thank God gbogbo proceed gbogbo bo se lojo na lo gbogbo e wa lowo mi bi mo se soro e because everything was perfectly documented and recorded wallahi wa lowo mi Ablakim n lati ma so nijo na wipe Malam Yusuf o kin soro
ko ki n soro laaro ojo keje o ti ji wa ba mi nle to ti bere si wa be mi evidence yen wa koda o se message si mi lori WhatsApp pe ki n gba ohun ki n accept ohun as a prodigal son gbogbo eni mo screenshot gbogbo eni mo ni but ko ti tasiko Akintaro Joshua o ti n se le lati last year probably last year December evidence yen show mo wa ka awon audios to send si mi to nbu mi to nbu anabi to nbu family mi to nbu omo mi to nbu yawo to tun wa tun sepe bo se nbebu lo sepe gbogbo e je 53 different audios voice messages voice notes mo wa nbo lasiri ko to di bi pe Akintaro wa tura e lasiri nibi program nigbati mo ni mo je ntasiri e o ni ki ntasiri o idi ta se fi video sita ni a fi video sita ton di wala si lorun amo pari pari e gege bi mo ti so fun gbogbo aye e mo teki idajo si lowo ara yin e fi wale ati gbe ejo Akintaro fa won elders and mo si gbo na wi pe o dabi eni wi pe case e ti lo bi to ye ko lo o na gbodo ti rifiri firi nkan kan na so ko si lowo mi mo ati gbe fa won agbagba some elders have been contacted and consulted pe kini toloro ba ri bayi o igbese wo lo ye ka gbe ninu esin so won den gbe igbese yen lowo lagbara olohun lo to ati lododo meyan ba ti mo ese iyan won ni eni to ba mo kini kan ko ni pe lori ikunle o bebe amo mo fe fi asiko yi so fun gbogbo awon eyan ti n gbe wa wipe Akintaro e kan ro po bebe ni o labele Akintaro si n se awon nkan ti o n tako ebe ti n be eyun la awon elders fi gbe awon igbese ti won gbe but lọwọlọwọ nsin ko ti e kan mi mo wallahi ko kan mi mo so ise n lo lori e bi yen se ri niyan olotu a ri pe a ri ojo muso lokun ṣùgbọ́n a mọ̀ pọ́jọ́ ti lọ ṣùgbọ́n kò ní dùn mọ́ mi inú tẹ́ ẹ̀ bá tún bá wa yànnà náà ilé iná torí òun náà ń bẹnu àwọn ọ̀rọ̀ tí ń já rìnrìn káàkiri lórí ẹ̀rọ ayélukára wọ́n ní arákùnrin kan ń bẹ lórí ìkànnì facebook tí ẹ gbé lọ sílé ẹjọ́ lẹ́nu lọ́lọ́ yìí ọ̀rọ̀ ń lọ rìnrìn lórí lókè nísàlẹ̀ pé mùsùlùmí kí ló ṣe tá ẹ gbé mùsùlùmí ẹgbẹ́ yín lọ sí ilé ẹjọ́ níbo ni ààyè ìdáríjìn wà kí ló dé yóò wá kẹ bá wa tàn mọ́lẹ̀ sí àárín yìí náà kó tó di pé a fi àdàgbà ètò yìí rọ̀ síbi kan. ẹ ṣeun olóòtú mo dúpẹ́ púpọ̀ fún ìbéèrè tí ẹ béèrè yìí bó tiẹ̀ jẹ́ wípé látijọ́ tí ìṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀ mi ò tí ì jáde gbangba síta láti inú oṣù february tá a bá sì wo february yóò lọ february march april may june july. Mi ò tí jáde síta rí kí n sọ̀rọ̀ publicly àyàfi pé bóyá a sọ lórí fóònù mo bá àwọn èèyàn tó súnmọ́ mi sọ̀rọ̀ lórí whatsapp ní o àjọ sọ̀rọ̀ bọ̀ pé mo bọ́ sí gbangba kò bá ìṣe mi mu ṣùgbọ́n ẹ̀kọ́ kan wà tí mo kọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn èèyàn tán fẹ́ràn mi wọ́n ń pè mí wípé malam kí ni ṣẹlẹ̀ tí n bá ti wá ṣàlàyé fún wọn táwọn á wá sọ fún mi wípé arákùnrin ṣe tó lágbára tó báyìí ẹ sọ fáyé ayé ọmọ báyìí ò bá sì mọ wọn mọ dáyín lẹbi pé bọrọ ìṣe rí àfi kẹjẹ káyé mọ ìdí tí màá fi sọ nìyẹn otherwise mi ò bá mọ ti sọrọ lé lórí ṣàdédé náà ni ìpè dé fún mi nínú oṣù february pé arákùnrin kan mọ̀ ń sọ̀rọ̀ mi lórí facebook ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ́ mo wá wò pé èmi kí ni mo ṣe kí ni wọ́n ni mo ṣe wọ́n bá dẹ̀ ní kí n lọ wò ó mo sì lọ wò ó mo rí pé bẹ́ẹ̀ ni padà n ò mọ rí n ò rí rí wà láwọn ọmọ rí mi ò rí rí mi ò sọ nǹkan kan mo listing sí gbogbo ẹ kò sí nǹkan tí ò fẹ́ sọ tán aláìmọ kan ní malam yusuf pastor ń bi léèrè béèrè nípa ọ̀rọ̀ h aisha kò lè dáhùn àkíyèsí tí mo kọ́kọ́ wá ṣe ni wípé
that particular video ti arakunrin to gbe jade to fi nsoro mi pe alaimokan ni mi video yi awon kore di olawo yin awon isank lara awon video wa si wa ikan ta lo se labuja ti arakunrin kan tan pe ni evangelist Simon Baminas to tin bere bere o ni won lo doctor debi pe ngba ti won show video yi kon ma gba ti o show oju kore di olawo yin o kan sare gbe kuro nbe la haula wala quwwata illa billah ibita ba islam de niyan lati lo mu nkan ti awon ota esin gbe nti won se lati lo mu nkan ti awon ota esin se against omo iya won ninu esin islam pe ka won fi doju islam bole muslimi lo tun wa lo mu nkan na lati wa fi se atako. You can see the irony of it all. Se wa ri ma so awon oro yi mo si ma fe so awon toro e ba tabaka fori jin mi mi o ti eni daruko. It's not my principle. Sharing ngba to di ojo keji okan ninu awon afa leko mo foruko bo won lasiri afa yi on sun ma arakunrin be si ni won e sota mi sugbon won ni fe mi asi fe ran ara wa to ra won kankan ti da wa po ri won wa pe mi un ti mo n so yi awon na won ma gbo bo mi ni daruko won wallahi bo se ri niyan won wa pe mi pe Malam Yusuf kini mo se fun arakunrin ti o gbe oruko mi jade ati oruko family mi pe n lo n fe mo soro le lori mo ni mi o se won ni eyin ta won gbo ninu oro e mo ni ti mo kan gbo ni pe o ni oun fe gbeja afa agba oun pe eni ba ti bu afa oun oun gbeja re se mi o si bu afa kankan kini ti ma wa ri ustaz wa ti won pe mi won wa ni oda awon o sise le lori wallahi Olorun mo fi seleri won si ma mo pe arakunrin won si so fun wi pe awon fi Olorun be ma soro Malam Yusuf Adepoju arakunrin lati ma fun afa ilesi pe ohun o so ko de sin ti o sele ohun si kon ti o da won si pe lakoko won be oyari. Allahu akbar. Won wa pe mi na pada ti mo si ni eri lowo pe won pe. Allahu akbar. Won tun wa pada pe again. Won tun paro wa fun wallahi ko gbo. O ni kan fi ohun le. Won wa so fun wi pe to ba defame eni o le pada di oro ni ejo o. O le pada di oro kootu o tori pe ni ofin wa Nigeria o wallahi arakunrin sin fi owo gba ya pe mi o kon ti o sele lori phone won wa pe mi pada mo wa ni Olorun ba mi se dada fun yin o afa wa e ti gbianju e fi gbogbo yoku le fo Olorun abalo ababo nitori asiko arakunrin ko si nkan ti o so tan nipa mi lenujo meta yi a rora fi awon video die sita kawon eyan fi mo idi tori pe elomiin yo kan ma soro won si ma se Olorun ki se ko ri wa daru elomiin ti o ma pariwo pe Malam Yusuf gbeyan lo si kotu aimoye awon to ti semi koda tan pa mi loruko je ti mo kan ja fi won ti mi o soro aimoye to ti gori stage wa ti mi baba mi ati ya mi tawon yan fe na ti mo ni e fi le jo mo lo be lo se beyan ni Al-Maruf to so wi pe won pa mi ko sin ti Al-Maruf o mo se pe fun mi won arrest Al-Maruf ni Lorin won mo commissioner of police njo na lo ni Lorin o ti retire nsin won pe mi pe won ti mu Al-Maruf o kemi na ma bo I was in Lagos that very day
mo ni ejo mi o se case pelu en maruf e file won po be o ninu awon ti won threat mi melo ni mo fe so ti n ba ko awon eyan ti won threat mi ti n ba ko won jade lori phone ti mo n gbe won ti mo n play si ta faye awon eyan o ma beru ni pe ki lo de opolopo nkan la kan dake si lati mo fi call si lati kan dawon eyan wa at peace arakunrin yi ko sin ti opera re atakere yodun ko da o so debi kan wi pe in ton se ohun kan ti o da ton si so fun gbogbo aye gbo ko da o so debi wi pe temi ba gbiyanju lati gbe letter kan wa emi o gbagbe pe mo je omo ede niyan ri laye to be ni ni bi ti agbara ngun arakunrin de o si soro kan o ni malam yusufa yusufa de poju yo ko se mi o ama mo fe gbeja afa mi ni seri opolopo awon eyan mo in to ti lo ibere kan wa ti mo fe bi awon eyan lere ti mo si n bi awon ti ma si mo bi awon eyan lere dola bi pe ti won ba fi esun kan yan esun na si je esun to lagbara nje oda ta wa lo ba ni to fi esun kan na pe kini eri to fi fesun kan mi tabi ka dake lowo lowo ta wa ni ile aye yin pelu gbogbo sele tin sele arakunrin fi esun Boko Haram terrorism o fi kan mi o fi kan fami o fi kan dile mi to si clear to wa clearing now ikayan ni o so wi pe ko need ko bebe o be si ni ko need ko toro aforijin ama aforijin ikayan ni o so run kan be tori pe awon eyan o da kan mo gbogbo ri WhatsApp mi awon eyan kan send message ni pe ngba ta won gbo oro yi ah ayafi Tago for justice mo wa fe so fun ninu awon esun to fi kan mi o fi esun emi ati awon eyan mi o ni assassin ni wa agbe nipa odaju ninu odaju o wa ni ta n contribute sinu Islam negative ni o eyin yen mo ro wi pe won se dada sinu Islam o o wa ni ewo arakunrin yi o awon atawon eyan re Olorun lo mo iye ile ti won ti daru they have destroyed so many homes of families oni gbogbo ise to wa lowo wa ah ti Olorun ba si ise na fun aye o to ki won pa wa ki won pa mi ki won si kun wa wele wele bayi tori pa je terrorist a je Boko Haram e dakun tori Olorun beyan ba fi esun assassin kanyan agbe nipa kidnapper to si so fi gbogbo aye si gbo silence on it is an admittance of that allegation lo fi je ki gbogbo awon tin soro alabosi lopo sugbon nu mi dun na a rational thinking Muslim would know that ka lo si ile ejo is the best eni to ri e ba pe sugbon alabosi eda ti ori tin se yen gege bi aburu ni o ma so wi pe ogbon ma ya re lo si court emi o ni ba ni kankan ja mi o de ni bo sori social media kemi na ka jo kin wa ni iwo na Boko Haram ni e iwo na olori buruku eda ni e iwo na arabirin kan gbogbo aye gbo story e mi o fe soro re papa e wo bo se n defame gbogbo family bo se n soro mi o ti e fe soro e sugbon lowo lowo nsin bayi lowo lowo nsin bayi ki lo pada jona ki lo pada gain nothing mi o fe soro re ki eyan wa defame bebi wi pe ko wa pe yan ni agbe nipa awon abere pe eyan melo ni o ti ri wa tori mi ti mo pa tabi mo kidnap
Koda oro arakunrin o lead si ori Facebook YouTube user kan ti yen na ara won blogger ti yen na gbe to so wi pe Yusuf Adepoju kidnapped 2 kids. Ikan Yusuf Adepoju versus S baby mama. Ibita ba Islam ibita ba Islam wa dini. Mo wa fe fasiko yi so fun wi pe awon eyan tan ni ka ma find the justice awon omo conspiracy tan tu se labele. Allahu akbar. Awon se kan wa ti won se ni abele tori wi pe arakunrin soro kan wi pe if Yusuf Adepoju toba possess 100 followers pelu ogun Olorun ise to ti pari lori e o ye ka won ti ja wale si 40 followers si 40 followers se wa si ti mo nse se mo nse lati fi populate family mi ni abi mo nse wa si wi pe mo ni business mo ni company ebi mo nse fa lo ni and for the past 26 years I have been doing this pelu ogo ti Olorun pelu ogo ti Olorun mi o ni regret mi o de regret papa lori ti mo nse se be mi na fi woju re Olorun ni and I'm happy about it pelu opolopo challenges cheri won ma so kankan won ma so kankan emi si mo tele pe awon ta doju ko ta npo wonu Islam ati wo pe won pada mo fun wa ni awon lati odo won lati mo ri challenges wi pe ah awon ni yo gbogun ti wa awon ni yo gbogun ti wa but awon eyan ti ma so fun wa wi pe to ba de stage kan awon muslimi gan ni yo gbogun ti wa si o ti wa ma sele opin ewu gbogbo ri social media leni awa ni se mi ju wi pe ka ma bara wa ja ka ma bura wa gbogbo gba ti mo ba nse mo ba wa lori stage tawon ti se muslimi gan ba nbere question nipa unity ewo bi mo se ma defend ara wa tene kan ba bota to ba so wi pe kinikan eyin muslimi ma twisty ma technically ma dan question in such a way ti christian gan mo wi pe a feran ara wa sa wa feran ara wa wallahi won conspire against me de level wi pe won wa npe gbogbo awon to sun ma mi pe edakun ko da won offer awon lowo wi pe e wa ba wa jade sita e wa ba wa defame e wa ba wa soro Yusuf Adepoju laida ninu awon ti won pe I will mention this won pe Isra Akowe Abdul Fatah Oluyemi Johnson won fe fun lowo pe ko wa jade sita ko wa ba mi loruko je eniyan ni laye odo to ba gbagbe orisun yogbe o lohun o se ninu awon ti won pe eni to je coordinator Akadip ni Akure Brother Abdul Fatah Abu Sherif koda won lo ninu awon ti won pe radical pastor former pastor Sunday Awoshina wallahi iyan ni laye I can never do it ati bade level yen are these people sincere te fi ri wi pe gbogbo ariwo te ri yen won mo decide wi pe arakunrin I need lati jabo won wan twist sheri there is a page there is this Truth TV lori Facebook and Truth TV yen blackmailers ni won if you want any good information about Islam don't go to that Truth TV wallahi opolopo nkan ni won se sibe ti ma kan fun won leran ti ma ma wo but the good thing is Olorun da mi leda to je pe nkan o ki n touch mi o that is one thing about me and that is what has been keeping me going for over 26 years tan tin se wa si awon eyan o ti ni feelings gbogbo awon nkan to ju mi ti ri to ki ran mi o won wa se awon audio kan lenijo meta yi wa gbe picture nikan wa gbe ti mi teni yan ma soro mi laida mo kan wo mo ko move me at all opolopo awon audios to jade sita tawon kan ni a o di fe mo o gbo afa kan one on one discussion imi ati eyan ta jo so I have never gone on public in wa ma daruko eyan so elo mi stylishly yo si bi eni bi pe omo iya mi elo ninu esin yo si dogbon record ko to di bi pe mi na wa pada discover pe so palon ba de ti fi ote ni mani ko le pa ni mo so won ba de level yen Olorun lo mo ye awon six stars ti won contact wi pe okay e wa ba wa jade sita e wa ba wa paromeni
ti mo si ni record lowo bayi to popolopo de nshalaye fun mi pe n ta so ni o n ta so lo you can see that level e dakun wa si tan se for 26 years ta tin pe awon yan kan wa gba islam se a nse fun ra wa ni se awon to n gba islam yen se pon ba gba islam tan se company mi ni won tin sise ni se bi mo gba won di muslimi ni and we are doing it for the sake of Allah so arakunrin ninu to wa funny ni pe leyin opolopo all these libelous and slanderous remarks against me my people my family awa fi to awon agbofinro letin lati osu february february yen na lo tin sakakiri number to ba lo le nikan ni o lo lola ibi to ba sun le nikan ni o sun lola until was finally arrested in the month of July pelu ogo ti olohun nigbati gbogbo e wa daru ojo ti a wa losogbo mo nso ile awon agbagba ninu esin nipinle osun won dasi awa wa ni waju commissioner of police who appointed to be a good Muslim. So this man was there with his lawyers, myself, my younger brother, my lawyers, gbogbo wa la wa nbe. Nigba ti awon eyan to tele wa plead, tawon lawyers na plead ti won se wa si wi pe e dakun awon baba wa nu esin mi o ke fe daruko won. Awon na bebe wi pe bo ni o se yanju. This particular person 260 we pay in the presence of the commissioner of police pay only eri lowo pe Boko Haram ni mi wallahi e dakun tori olohun gbogbo awon ti won so wi pe en lokotu olohun gan ni ka repent olohun fe tabatan yeshua e dakun he was not remorseful on that day. Kosoba, no sign of pain or repentant, and still he was still proving that I am a terrorist in the presence of the chief security of the state. Now, e wa ni ki kama beri, so that king kan wa feel a be, ko wa di pe boya irin ajo kan ni mo rin tabi bi kan ni mo lo ilu oyinbo ni mo lo. Kan wa ma bere wi pe awon gbo allegation pe won ni terrorist ni mi ki ma le defend mo ti e gbo kan to pa mi lerin won na so wi pe awon ti sise kan pe won na ni won fun mi ni visa pe mo fe lo loyinbo won fun mi visa mo o ti e pa mi lerin lati igba ti oro coronavirus ti sele I have never attempted to travel out of the country. I have never visited any embassy or commission. Wallahi, mo joko ara mi je ni. Mi o lo bi kankan. So mo na ti wa ri gbogbo bi pe o ti di embassy o, won di na re ni visa. You can see these people. Iro. In fact, it is so serious. So se kin wa fold the arms kin ma wo ko di jo ti won ba bi mi le re bi pe awon allegation tan fi kan mi. Se be lori kin wa mo ni ko ri be o da ngba ton fa allegation kan mi ki lo de ti mo challenge awon to fa allegation kan mi awon yen se ni kin o ni any evidence lowo so my silence will mean admittance of the allegation approval ni more so the man insisted that he can never be repentant and he will never seek for forgiveness. A rational thinking Muslim to ba so wi pe e forijin e moju kuro nbe. A rational thinking Muslim ko ni ni e moju kuro lai je wi pe condition for forgiveness yo wa. A fi eni to ba ji alabosi in tawun eyan o le gbo mo won mo fi loyan. So in that wise ati gbe gbogbo e fun joba iwo to ba mo po se to si leri lowo o ni lati fia gbogbo awon ti won pariwo kaakiri ti won support e ti won defame mi mo ti won pariwo ti won korisirisi nkan pa mi
they are even worsening his situation. Unlosi mabiti nothing jumbai, because defamation, slandering, libel kishinka ijoba orerin lori e ofin o si rerin lori e. So let's watch. Oro yen se ri niyan o, until justice is done lagbara Olorun. Any awon eyan ti make him move lori siri se pe lo wa retract n to so yi o de in 60 only retract. In fact, he even made a publication wi pe ko n to le bebe o afi ki a kokko lo be awon afa ohun atawon ijo kan tan la defame kan ko ri wa ko n to le bebe. That one is even incriminating him ko n to le bebe. So ko si problem ngba to ti believe wi pe o leri lowo, let's go to where everything will be settled. I know but one thing. Ile aye a fi le njo kan. And Allah will question us. Olorun bi wa lere. Olorun ti so pe jo gbe ndi alkiyama. Yawman tubilan sharahi. Ojo ti gbogbo asiri gbogbo nkan mo gbogbo. Bangba dekun kederi obe wo. Sebi lori esin ni. O se wa ariwo wa po. Ariwo wa po. But alhamdulillah mo dupe fọlọrun wi pe in tin sele yi awon eyan ro pe boya distraction ni o je fun mi. Ko se distraction o is one of those things ko distract mi o. Mi o riro tori pe mo wi pe the more ti success ba tin wa, the more na ni wahala o ma po. Boya ta ba ti e ronu pa fe se Fortress University pe afẹ dogun afẹ dogbon boya wa la ti le mo po, but whether we like it or not, whether they like it or not, our proposed Fortress University will become a reality. Ati ni support awon eyan ti dide si wa because afẹ fi se tolorun ni. And it is ki se university family mi, university gbogbo muslimi ni. Olorun kan lu akadip gege bi sababi lati je pe ko come up ni. And thank God for scholars in the dean ti won ba wa se awon academic brief ile ti o ti fe siru e ni Nigeria kolon ko ku won lowo. So ise tin lo, ise o de continue lati ma lo. And let me use this medium to appreciate all those that are contributing towards the success of Fortress University kolon oba leki ola, especially awon tin fun wa lowo atawon tin fun wa lowo lososun atawon ti iso lososun wa kan fun wa lowo lekokan ki Olorun ko ba wa duro ti won. So irin ajo ti oro court bo se je niyan o, a mama so pe oro lo le ejo, but ngba ti enikan ba lo won ba teyan je to si paro moyan awon ero to wuwo awon ero kabiti to si lohun ni wa forijin ohun ni so wi pe ohun so be mo ohun leri lowo to si tu so fun joba be beyin o ba gbegbese a je pe nkan se yan niyan mewo o si pada se yan se ko wa di lojo waju kan wa ra awon mo mi kan ni ewo awon mama la Yusuf Adepoju agbe nipa ni o odaju ninu odaju ni o awon ton fi qualify mi niyan o odaju ninu odaju ni o Olorun lo mo yele tan ti daru gbogbo awon oro be. So any si ti so pe ohun kan ti order tori pe atakere iyodun oni o. Well, I will fold my arms and let's wait and see. Bi eyan kan ba tun defame mi lola yo foju ba le ejo won po be o. Arakunrin kan mi o ni mention oruko e eyin ohun ti e mama on ka soro ni wi pe won leni kan wa tin je mala Yusuf Ade tin je Akadip ori baba re daru ibi ta ba esin na nu wa sinu ki lokan baba mi ori baba Yusuf Adepoju daru kodo so de bi wi pe 50,000 naira la nfun awon eyan kan fi wa gba Islam kodo so de bi wi pe Allahu Akbar apalu fun won study e lowo
awon amufin won se analysis awon utterances eni ta fe gbe lo si court emi nikan ko lo pe ni Boko Haram 13 scholars in lo ti lebe ni Boko Haram boya kin da ko won die ustaz Dikrullah Shafi o pe won ni Boko Haram ustaz Abdulgani Juma o pe won ni Boko Haram Sheikh Ahmad Abdulrahman, National Missioner for the Whole and Saludin, worldwide. Arakunrin yi pe o pe won ni Boko Haram. Professor Abdulrazak Alaro, arakunrin o pe won na ni Boko Haram. Abdulrahima Mikail, arakunrin o pe won ni Boko Haram. Ustaz Yunus Akolede, arakunrin pe won ni Boko Haram. Ustaz Abdulrauf Bello, o pe won ni Boko Haram. Ustaz Sulaiman Namubi Eya o pe won ni Boko Haram. Bo se pe awon yen ni Boko Haram lo niyan o. To fi mo National Ustaz Dikrullah Shafi of the Muslim Congress o pe won ni Boko Haram. Nile Yoruba Afa Sheikh Abdulhakim Kutubi o pe won ni Boko Haram. Bo se n pe awon yen ni Amir Kamaruddin Ajala o pe won ni Boko Haram. Bo se pe gbogbo won be 13 different scholars ni kokan bo se n pe won ni Boko Haram ni awon won yi o de kin se Boko Haram ile Yoruba la wa they are reputable Islamic scholars koda Sheikh Imran Eleha o pe won ni Boko Haram edakun kin la won ba kakiri why all this Dr. Sharafdin Gbadebo o pe won ni Boko Haram so emi ni kankan ni o ko je victim. This is what is called cyber crime. Enough of this. Step ti an gbe lowo oni o curtail social media abuses. Tin sele. Enough is enough. Kolon ko ran wa lowo. Amen. Ton mo ri pe e ti yanu oro yin na sugbon tun fe ka ye ba na nbe die. A ri pe ni bi enu lolo yi. Bi osun melo seyin. Yawo aburo yin kan ko gbogbo ebi yin sita bi omojo mejo je le ba won ara le soro ibi toro na ti e de duro e se olotu se ri lori oro yen mo toro gafara e ma je soro kankan nipa e adua kan lekan mo ba wa se awon omo arabirin kolon ko je ki won yaare kolon ko si ba se dada fa awon omo yin arabirin na Ọlọrun ba ko ba wa sanu e ko si ba wa tun se mi o ni fe soro kankan lori e oda ese ko si wahala to a ri pe arojo musolokun be ni ojo ti lo sugbon a fe ko je pe ke to ko lori eto yi imoro wo le fe fun awon ara ile awon musulumi awon ti ese musulumi awon olupepe sojo na Ọlọrun lapapọ to a dupe fun Ọlọrun e je kin bere lori odo awon ti o je omo iya wa ninu Islam gbogbo eyan omo iya mi ninu Islam ki Ọlọrun ba ko se wa ni omo alijanna Ọlọrun ko mo gba Islam idanu lowo ba gege bi adua ti mo ma nse imoran akoko na ni pe asiko ta wa yi asiko ti e je ki gbogbo wa ka sumo Ọlọrun ka si mo wi pe ariwo tin sele nle Yoruba papa julo lori social media yo pada di nkan gbagbe yo pada di tan ojuse wa na ni wipe e ma je a ma kun awon eyan lowo lati ma se baje papa julo ti won ba gbe oro wa e je ayiri re wo ai ma sare jade ka wa ma soro ka ma make condemnation mo ki awon omo iya mi kan to je wipe Ọlọrun ba n lo won lati ma correct aburu awon eyan lori social media yi mi o ni fe ma da ko won po be to je wipe Ọlọrun lo won ni sababi won po be Ọlọrun ko ba wa san won ni esan olore ko wa niyan won ko fi san won ni esan olore so e je ka sumo Ọlọrun ka si gba wipe asiko it's a passing phase ta si mo wipe gbogbo n ta ba gbe ni aye se
Everybody will be held accountable for his deed or misdeeds on the day of accountability. Iyen fa wa muslimi fun awon olupepe soju ona Olorun eja sora o anabi wa Muhammad sallallahu alaihi wasallam ojise egbeyin to lo ran wa ni anabi o si se amulu mola ninu esin anabi lo anabi nkan meji ni mo fi le fun yin Al-Qur'an ati sunna temi anabi my tradition my saying e mo je a se islam awada e si mo je a se islam amulu mola eja gbo Olorun gbo ka si gba anabi gbo let us enter into islam wholeheartedly. Let us follow Prophet Muhammad sallallahu alaihi wasallam in toto. Gbogbo eyin ti e ma pepe soju ona Olorun, e je ki awon nkan meji ko ma je watchword yin. E pepe soju ona Olorun pelu Al-Qur'an in to Olorun wi. E pepe soju ona Olorun pelu pe in ti anabi wa Muhammad sallallahu alaihi wasallam in to ni ka se ni, in to ni ka ma se ni. Ta ba ti ye kuro lori eleyi an ko bara wa ni o ta ba ti ye kuro an daran bara wa lorun ni o tori wi pe Olorun o ni gba nkan kan lowo wa kini nkan na aseju ninu esin Olorun o si ni gba koto so it has to be Islam as the only prophet Muhammad sallallahu alaihi wasallam to practice. Extremism is totally condemned in Islam. Extremism pe a se ju nta nabi so lo tabi a se to nta nabi so a se to nta lo npa wa lase a se ju nta lo npa wa lase no eyan da so gbogbo nta ba wa mo ipepe awon ta mo pepe e ja ranti pe eni ta ba mislead Olorun obi wa o Olorun ko saanu wa Olorun ko kun wa lowo Olorun mo se wa ni olupepe ti o so awon eyan nu ti eru awon eyan yin o wa disoro fun jogbe de alkiyama fun awon ti o nse muslimi to papa julo awon ya mi ti won je christian whether we like it or not anabi wa isa ni salatu wa salam muslimi ni o islam lo mu wa o islam lo practice so it's high time you researched about islam gbogbo nta nso ariwo ta npa na ni wi pe islam ni nta se ta fi boju ri olon pade islam la se ta fi de odo Olorun tori pe ni gbogbo awon anabi Olorun to fi mo Jesu Kristi na se e ronu pe wada e pada sinu Islam tori pe ade won Olorun na Al-Qur'an ni wi pe on the day of judgment eni ti o ba ti se nkan mi to yato si Islam wa huwa fil akhirat min al-khashirin pe na Jesu na de so wi pe emi o mi o wa se nkan mi o ayafi pe mo wa se fe t'Olorun eni ba tin se fe t'Olorun muslimi ni k'Olorun ko saanu gbogbo wa mo dupe pupo lowo Al-Balak TV fun opportunity ti won fun mi fun anfani ti won fun mi lati wa ni ori eto ki Olorun ba ko tu baba kun olotu wa k'Olorun ko ba wa kun yin lowo k'Olorun ko ba wa se daada fun yin nigbati e ba n pada lo balu yin o ni jabo e si pada de orilede ti e fi se ibugbe layo ati alafia e seun olotu e se kuko Madam Yusuf Adepoju e ku ohun wa na si dupe pupo lowo yin pe a pe yin e da wa lohun a si dupe pataki julo pe e fun ade enu akoko yin e bi gbogbo eyan ti mo pe akoko yin o ha gadigadi so a dupe pupo lowo yin a si tun ran kan pe to ba dojo mi e tun je wa insha Allah bi kudrat to gbogbo eyan wa ti e n gbo wa nle oro le ti gbo latenu Malam Yusuf Adepoju kebun yeso saju odun ni won o yi sai mo fun oloko gbaju gbaja ni won ninu awon ti won fi Al-Qur'an Al-Karim ati bibeli se ijagun sojo na Olorun oba se ipepe dawa se ojo na Islam ki Olorun oba ki o dakun ki o boto omo ba kun won lo mo ro pe ati tanmole die si awon oro tin jaran iran lori ero ayelukara to oro re o ere ti an ro kaluku ni pe ka wadi on gbogbo daju ka si de eleyi tin se ododo mu gbogbo awa musulumi Olorun dakun mo je awona o nipari
anki ni kiki tolorun o tun yonda fun aka tun mo kira wa ninu ogba aljanna pelu yonda olorun wa pe assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Academy of Islamic Propagation, Akadib. Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifold and earn you special abode in paradise? Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of coin. It grows 7 hairs, and each hair has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creatures' needs. All knower. Beloved in Islam, whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed Akadip University project should kindly inform us through this WhatsApp number. (080) 337-88-439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on a daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly feast of Bilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing in. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Ameen. Our bank account details: Zenith Bank, Akadi Proposed University Project, 10160-59297. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends and neighbors to join the training of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, we have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worldly cause of Islam. Assalamu alaikum. Royal Academy lo kayeja kako ni koye ni oga ni won je ile eko ime esin asin la to kale sori itakun aye lujara ni kako ni ni Qurani sagbari ko duro won yakin lala pupa won gbarawo bi won se nko mo ni keu ni won ko mo leko iwa irelede gongo pataki fawon ojewewe omo orilede yi ti won bi ti won ti balumo soke okun iwa eranko ni wa ti won pe lolaju iwa ipata ni won hu nile ajeji agbara ojo olohun oni lewo onile ni oni gba fun obi to ba niru omo be lowo Royal Academy ni e bere fun ko mo ha Qurani ko gbesin ye de gongo ki won le dagbeyin teyin se fun wa ni Royal Academy lo wi pe eto lo je ka seri won pada soju ona esin Royal Academy won fa toyo ni bi eto eko to mu yanyan ta fi le ha Qurani tan ni ki amosa won ko ni mo bi iye kan ni pelu oju lowo awon oluko ti won ko ti won si tun mo ko ti won gbaju gbaja ninu imesin billahi minash shaytan fun gbogbo eni to jeran lati tete ha Qur'an ni pipe ati lodidi ti yo si tun le ka laarin asiko perete Royal Academy ti seto eko ni sori sori yala fun alakobere ni tabi onipele giga ti o ti lanfani ati ha Qur'an tan pata laarin odun kan soso ko ti won ja gidigbe ti won je akeko jade ni fasiti Madina loju pona eko alqur'ani ati imesin ewe ti won gba iwe eri ati iwe ase ti a mo si ijaza ni won ti wa ni sepe fun idanileko ati gbadegba alabajo ti won ni omo akeko lati oniranran orileede bi Australia, Bangladesh, France, Nigeria, USA, United Kingdom ati bebe Royal Academy we do want jena be lowo won o gara itakun aye lojara www.royalacademy.org e tun le pe won tabi ki e te ateranse WhatsApp sori ero ibanisoro won yi +60113767438 2 Royal Academy.
loni e tarasasa. لبيك اللهم لبيك لبيك عمرة التمتع إلى الآن أجمي كوت فنشوس ليميتد يتوك بس وانه في كاسي سيهاجة تي عمرة أتي متلا ويبه غاني وانجا إلي يتوى ياتو عمرة ديزمبر 2021 تاما لامفاني أتي باداني 2022 جنري وانت يتوك برغده ياتو أجمي كوت فنشوس ليميتد بلو أجوسك ومالام يوسف أدك وانجو أكاديف وبوبويني يتوفي بايلي سي أجمي كوت فنشوس ليني أجو عمرة 2021 Alamfani ati gbera ni December 22nd ni 2021 Alamfani ati pada sorilede Nigeria pelu ayo ati idunu ni January 2 2022 eti mo pe nipele laso ele idi ni Davido se omura todu pelu Malam Yusuf Adepoju Kurere alaye Elewaj Mikot Ventures Limited si number 30 Ilia South Street Mafoluku Osodi Lagos tabi ke kan si won ni number 2 Oloba Shopping Complex opposite Movers Filling Station beside Weda Odieru Iwo Osun State e WhatsApp won sori number 08023880944 Ekwe Ajmi Kot Ventures Sori Ero Bani Soro 08088458044 Esi Tulekpe Wansori 07036554446 Etuleka Si Ajmi Kot Ventures Lori Website Tiwan www.ajmikotravel.com Kekebe Tise Ma Koma Na Ajmi Kot Ventures Limited Umura December 2021 Ajmi Kot Ventures Loso Wipe Awana Wase Bani Rajo Aja Tumura Kwe Luro No Ema Bawa Oh